wẹ́rẹ́wẹ́rẹ́ ni gómìnà tún mo lé mi ọ̀jẹ́ tọpẹ́ mú ni mo dé mo fẹ́ mọ́ lọ kábọ̀. Ilé àwọn Ìjẹ̀bú mo níbẹ̀ la kúkú lọ Ìjẹ̀bú ọmọ lọ́ra alẹ̀. Wọ́n ní tó bá wù Ìjẹ̀bú àwọn yẹn ní wíníwíní ooo. Tó bá wù Ìjẹ̀bú àwọn yẹn ní wíníwíní. Ọmọ pé tó bá wù Ìjẹ̀bú afẹ́ ní ìjókòó sọ̀dọ̀ àgẹ̀mọ ni àwọn ọlọ́mọ alágẹ̀mọ àfi jíjó wìnì. Bá àwọn òkúkú kégún lọ́gbọ́ Jàmàrí, bá ní kégún lọ́gbọ́ Rẹ́mọ. Ọmọ aládìyẹ po ó lélẹ̀, ara orogún ara òradìyẹ lé bàbá tó bí wọn lọ́mọ. Ọmọ òun ṣe ni òyọ̀yọ̀ ọyọ̀, òyọ̀yọ̀ máyọ̀ mọ́ bí ṣe ni ò lè pani. Ọmọ mo ní súlẹ̀ wò lọ́bẹ̀, ọbẹ̀ tí ń bẹ lé ibà yóò pọ́n. Ọmọ mo rẹ́yẹ mọ̀mọ́ roko, ìgbà tí mo roko tẹ́ ẹyẹ sì ti lọ. Ọmọ mo ní súlẹ̀ wò lọ́bẹ̀, ọbẹ̀ tí ń bẹ lé ibà yóò pọ́n. Mo nílé ní mo wá rí bàbá àjùní lọ ẹ̀yìn lọ́mọ onígbò mọ́tì ọmọ onígbò mọ́wọ́mọ́wọ́. Àjòjì tó bá wọ gbòòrò yóò dẹ̀yẹ bọ́ra lé bàbá tóbi yín lọ. Mo nílò ní mo rí bà lọ́dọ̀ bàbá tẹ̀yìn gbogbo Ìjẹ̀bú ọmọ lọ́ra alẹ́.